Ibe won ni ko ka je me o ka o kan paraplate ni Ibe to po gan o do ya don wa ni pe riru ba se ba fun waya madam She's not at home. How's it going? Kese ko le ni yoju ni bi kien ko gbe wa mo to tun na kan si ma se kan ko yoju so si wa nta fe ti lo